Ere Lomo lórúkọ mi nílé odò. Gbogbo ayé ni wọ́n ti mọ̀ wá lólórin. Ere Lomo lórúkọ mi nílé odò. Gbogbo ayé ni wọ́n ti mọ̀ wá lólórin. Iná ṣáàyà kan tọ́lọ́run mi sọ. Làṣàtà ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ Ọlọ́run òpin tó dọ́gba. Ere Lomo lórúkọ mi nílé odò. Gbogbo ayé ni wọ́n ti mọ̀ wá lólórin. Àkànwò ká tó má ṣeré ẹjẹ́ kan ṣe bàbá Ọlọ́run ọba. Àpá ńlá tó ṣọlẹ̀ ayé ró. Òyìnkíyìnkì ni Ọlọ́run ọ̀gá ògo. Kábíyèsí rẹ̀ ọba. Ọ̀dàdàdà Ọlọ́run ọba dáhùn. Ọba tó dáàtọ̀ tó dá ikú sí mú. Àkànwò mi làtọ̀ bẹ́ẹ̀ náà omi níkún. Mo róye. Ìkùn ló fẹ́ ṣe bí àtọ̀ ṣùgbọ́n ìkùn ò ní dọ́gbọ́n. Ṣé bẹ́ẹ̀ ríṣẹ́ Ọlọ́run mi pé látọjọ́ tí mo ti rìn. Bẹ́ẹ̀ o, èmi ò rí irú Ọlọ́run yìí rí. Bẹ́ẹ̀ o, ẹ̀kọ́ rí látọjọ́ tí mo ti rìn. Bẹ́ẹ̀ o, èmi ò rí irú Ọlọ́run yìí rí. Àkànwò mo fi tọlọ́run síwájú. Lọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn Kristẹni tó ń bẹ lórí láì tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká jọ yìn Jésù lọ́ba. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa, kò jẹ́ gbàgbé wa o wa, kò jẹ́ gbàgbé wa. Ọ̀rẹ́ òtítọ́ o wa, kò jẹ́ gbàgbé wa. Hallelujah, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Gbogbo ọmọlẹ́yìn Jésù tó ń bẹ níbí. Ẹgbọ́n náà dúró tó Olúwa má ṣe iyèméjì. Ẹ̀sùn ohunkóhun tó wù kó dédé. Àgbàbá ṣe pé lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹni àtún lọ bá Olúwa kò jẹ́ gbàgbé mi o wa, kò jẹ́ gbàgbé wa. Ọ̀rẹ́ òtítọ́ o wa, kò jẹ́ gbàgbé wa. Hallelujah, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Lẹ́bàá odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà. Ṣé lọ́ba àwọn ọba. Lẹ́bàá odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà. Ṣé lọ́ba àwọn ọba. Ere Lomo, mo ní wípé àwọn ọmọlẹ́yìn Jésù ni mo ṣe yẹn fún. Ṣùgbọ́n ṣá ọmọlẹ́yìn mu mọ́tò tó ń bẹ ní láì pẹ̀lú mi lálẹ́ yìí. Àkànwò àbùkù láì mo kí gbogbo wa. Ẹ wípé jálá sí bá tó bàbá rí. Jálá sí bá tó bàbá rí. Títóbi fọba tó ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù alágbára ìwọ ní. Àdúró ti ní májàyà lóló. Ìkọjá àyè ni kéèyàn sọ wípé òun ni. Ṣòwò tó ní ló fi sọ wípé ìwọ ni. Àbọ̀lá tó ní ló fi sọ wípé ìwọ ni. Ṣépò tó ní yẹn ló fi wá sọ wípé ìwọ ni. Àbàgbára tó ní yẹn ló fi wá sọ wípé ìwọ ni. Tí wọ́n bá sọ pé wọ́n ní ọba tó fún ẹ lágbára ńkọ́. Ìyàn bí bára ò dákẹ́yẹ sọ pé mi èmi ni. Tó rọ́nà òun nìkan tó lè sọ pé mi èmi ni. Ìgbè jálá sí bá tó bàbá rí. Jálá sí bá tó bàbá rí. Títóbi fọba tó ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù alágbára ìwọ ní. Àdúró ti ní májàyà lóló. Àkàn mo ní gbogbo ọmọlẹ́yìn Muhammadu ẹ bá mi mú ìyẹn dání kan. Òní là ń ṣàyájọ́ o, ọjọ́ ìbí òmìnira Nàìjíríà at 64. Orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti pé mẹ́rìnlélọ́gọ́ta.
ọgọ́ta ní 60 o ó ti lé ní mẹ́rin 64 years. Ọlọ́run báwa tún Nàìjíríà ṣe. Ẹ wo kò sí mẹ́sàáyà kankan kò sí mẹ́sàáyà kankan tó ń bẹ ní ibì kan àbọ̀ Ọlọ́run ọba àánú Ọlọ́run ló lè torí lè yìí ṣe. Àánú Ọlọ́run ló lè torí lè yìí ṣe. Àánú Ọlọ́run ló lè torí lè yìí ṣe. Nàìjíríà ìlú mi ní. Ẹ wo gbogbo àwa tá ń sọ wípé Nàìjíríà ò lè dá ó ti bàjẹ́ tán o ẹ̀yà mi létí. Gbogbo ènìyàn tó sọ wípé Nàìjíríà yìí kò lè dá mọ́ ẹ̀yà mi létí. Wọ́n ní ohun tá a bá fẹ́ ló yẹ ká fẹnu sọ. Ẹnu ẹni ṣáà ni a fi ń sọ máa jẹ. Ẹnu wa yìí la fi ń sọ gbé jẹ. Ohun tá a bá fẹ́ ní ká sọ pé lẹ́dùnmáre o Ọlọ́run á bá wa fàṣẹ sí lọ́jọ́ kan ni mo ṣe wípé kò sí mẹ́sàáyà kankan kò sí mẹ́sàáyà kankan níbi kan tó lè yìí ṣe. Àánú Ọlọ́run ní kájọ béèrè fún ọ. Apá ńlá tó ṣọlẹ̀ ayéró Nàìjíríà yìí ó ti lé lọ́gọ́ta ọdún mẹ́rìnlélọ́gọ́ta láti dá sílẹ̀ láti dominira òmìnira kò ní dominira. Bàbá wa Bọ́lá Tinubu jagaba Èdùmàrè ló kọ́ ni mọ̀ ọ́n ṣe. Ọlọ́run á bá wa kún yín lọ́wọ́. Gbogbo mi tẹ́ ẹ lérò pé Nàìjíríà ó yẹ kó dáa dé á dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ká má sọ pé ó lè dá ká má sọ pé ó lè dá. Nàìjíríà orílẹ̀-èdè wa ní ká má sọ pé ó lè dá ká má sọ pé ó lè dá. Nàìjíríà sì máa dùn ó máa dùn lóye. Nítorí wípé ẹlẹ́nu ríwọ̀n òun ló lámúyá ẹ̀ dandan ni. Bàbá ní kò lè dá ẹ wo bí náà tá a bá sọ pé kò lè dá ìwé yìí àtijọ́ bẹ̀bẹ̀ ni. Bí wọ́n bá wá dọ́gbọ́n tó jápa tó sá lọ sí kọ́ńtì ibòmí ṣó lẹ́bí níbí ṣó lára níbí ṣó lé nìyẹn ni. Àbísà tó bá ń lọ gbogbo ẹbí ẹ ló fẹ́ kó lọ ni. Àdílé a máa sọ pé ò lè dá a máa sọ pé ò lè dá. Ẹ má sọ pé ò lè dá ẹ má sọ pé ò lè dá. Nàìjíríà sì máa dùn ẹ má sọ pé ò lè dá. Nàìjíríà sì máa dùn ẹ má sọ pé ò lè dá. Allahumma ij'al hazal balada amina wajnubna wa bunayya. Ẹ wo bí wò àyà Kùránì ni. Wọ́n mọ̀ wípé lọ́dọ̀ ẹ̀yin ọmọlẹ́yìn Jésù kẹgbà Jésù gbọ́ dénúdọ́kàn. Ẹsẹ̀ Bíbélì máa wà o ló máa sọ fún wa pé kájọ bẹ lọ́hùn kí n tó dàrú kó lè tó ní. Ni mo fi ní a máa sọ pé ò lè dá ẹ má sọ pé ò lè dá. Nàìjíríà ẹ má sọ pé ò lè dá ẹ má sọ pé ò lè dá. Nàìjíríà sì máa dùn ẹ má sọ pé ò lè dá. Nàìjíríà sì máa dùn ẹ má sọ pé ò lè dá. Màá rí tèmi ṣe màá rí tèmi ṣe. Gbogbo wa tá a wà ní láì ẹ wípé màá rí tèmi ṣe màá rí tèmi ṣe. Nínú Nàìjíríà yìí màá rí tèmi ṣe. Nínú Nàìjíríà yìí màá rí tèmi ṣe. Mo tún rántí orin orílẹ̀-èdè wa nígbà kan tó sọ wípé ṣó yẹ ká gbàgbé ìpìlẹ̀ àwọn tó ti gbìyànjú tó ti fẹ̀mí wọn sílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Orípa wọn ṣó yẹ ká jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ìgbìyànjú wọn ṣó yẹ ká jẹ́ kó lọ bẹ́ẹ̀. Iṣẹ́ ikú tí wọ́n kú ṣó yẹ ká jẹ́ kó lọ bẹ́ẹ̀. Bàbá wa Bọ́lá Tinubu jàgbá. Mo gbọ́ lẹ́nu àgbà ọ̀jẹ̀ nínú olóṣèlú kan nílùú tá a wà yìí lọ́jọ́ àná wọ́n ní wípé ká
ọmọ Nàìjíríà ipa wo ni wà ń kó ipa wo lèmi ń kó nípa kó lè dá ṣáàtì fi gbàgbọ́ wá ṣáàtì fi rọ̀ sí wípé kò lè dá mọ́ ni àlóhùn tá a bá fẹ́ o káfẹ́nu wa béèrè ni káfẹ́nu wa sọ kádẹ̀ ṣiṣẹ́ tọ̀ ọ́ ni mo fi wípé àkànwó ìgbìyànjú ló ń sọ lọ́ṣà ìgárá ìgárá yàtọ̀ ọlọ́ṣà kan yàtọ̀ gédéńgbé ìgbìyànjú ló ń sọ lọ́ṣà ìgárá ìgárá yàtọ̀ ọlọ́ṣà kan yàtọ̀ gédéńgbé. ẹ jẹ́ ká jọ gbìyànjú orílẹ̀-èdè ṣe máa tẹ̀síwájú ni o àkànwó mo ní ká jọ gbìyànjú o orílẹ̀-èdè ṣe máa gbé mi gíga àníṣe ká jọ gbìyànjú o orílẹ̀-èdè yìí ṣe máa dépò ọ̀la o. Ibi tára ti ní wá alára nìkan ló lè sọ. Ẹ wo àmọ́ tára ti ní wá. Wàláì àmọ̀ ṣòro ta ní Nàìjíríà. Bàbá wa àgbà ọ̀jẹ̀ ní kúrò lóṣèlú o. Tí mo ní mo gbọ́rọ̀ kan lẹ́nu wọn. Wọ́n sọ fún wa wípé tá a bá sọ pé bí ń pa wá ènìyàn mú ìlú le. Ṣé ká ní kí President Bọ́lá Tinubu kó bọ́ sínú oko ni? Kó wá lọ gbin ẹ̀wẹ̀, kó wá lọ gbin ìrẹsì, kó wá lọ gbin ẹ̀wà o. Àmọ́ ṣá gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ o. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ni. Àṣẹ gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ni o. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ni. Kí wọ́n gbé kémi gbé kájọ gbé délẹ̀ ìlérí. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ni. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ kò wí o. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ní. Haúsá gbé kí Ìgbò gbé kí Yorùbá náà tún gbé. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ní. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ní o. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ní. Kí wọ́n gbé kébì gbé kí gbogbo wa jọ gbé lárugẹ. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ ní. Nàìjíríà ìlú bí ìbẹ̀rẹ̀ ti já pátá. Ìdè lónìí ni wà á kó nira ẹni tó bá sọ pé ó ní gòkè débi ayọ̀ rẹ̀ o òun là ó fi ṣe fádàkà kí ẹrin lè ya Nàìjíríà ìlú ní ìbẹ̀rẹ̀ ti gbọ́ngbọ́n ìdè lónìí ni wà á kó nira ẹni tó bá sọ pé ó ní gòkè débi ayọ̀ rẹ̀ òun là ó fi ṣe fádàkà kí ẹrin lè ya. Nàìjà ọba tó dá ẹ ló ṣètò ohun tó fẹ́ jẹ ó fún ẹ lóhùn kì tó pọ̀ rẹpẹtẹ torí kò lè jọkan pàtàkì nínú aṣíwájú ṣùgbọ́n ogun tí yóò jẹ́ òfẹ̀dọ̀ lórí òrùnrò tàbá kí àdá alábàárọ̀dọ̀ tó máa ṣe wọ́n mọ́ṣẹ́ Nàìjíríà ìlú bí ìdè rẹ̀ ti dọ́gbọ́dọ́ ìdè ńlẹ̀ lónìí ni wà á gbòmìnira ẹni tó bá sọ pé ó ní gòkè débi ayọ̀ rẹ̀ òun là ó fi ṣe fádàkà kí ẹrin lè ya yàrá bí ìjì alazalbalada àmì ìnáwó àjìnàbó náwó bùnà èyí ní kìlọ̀ fún gbogbo ọ̀tá ìlọsíwájú ẹjú apàdà ẹ mọ bàá fara káṣá pẹ̀lú agbára àwọn ẹni ọlọ́run òdodo Nàìjíríà ojú ẹsìn ọ̀tá rẹ̀ ṣù gẹ́gẹ́ Nàìjíríà ìlú mi ìdè rẹ̀ ti dọ́gbọ́dọ́ ìdè ńlẹ̀ lónìí ni wà á kó ní níwá ẹni tó bá sọ pé ó ní gòkè débi ayọ̀ rẹ̀ òun là ó fi ṣe fádàkà bí ẹrin lè ya. Àkànó mi ò tí ì dá Amẹ́ríkà rí ṣùgbọ́n mo gbọ́ wọ́n ní tó máa Amẹ́ríkà bá jí o God bless Amẹ́ríkà náà máa ń wí. Àní mi ò tí ì dé Amẹ́ríkà rí rárá ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu àwọn tó ti lọ pé tó máa Amẹ́ríkà bá jí God bless Amẹ́ríkà náà máa ń wí. Kí ló wá ti dé? Kí ló wá ti jẹ? Ere Lomo kí ló wá ti dé o? Kí ló wá ti jẹ? Mo fi jẹ́ pé ní Nàìjíríà yìí bá a bá kọ́kọ́ jí èmi máa ń gbé Nàìjíríà ṣe lójoojúmọ́. Ẹlòmíà ní ó ti dàrú tán ẹjẹ́ àjọ máa dàrú lọ kò lè dà mọ́ kí ló dé sáyé ìmọ̀ dàrú ni wọ́n wá ní. Ẹlòmíà ní alóòtú bàjẹ́ tán ẹjẹ́ kúkú fọ́gbà ayẹ́ka sáyé ìmọ̀ dàrú ni wọ́n wá ní. Ó ṣe bẹ́ẹ̀ lọ́hùn ọba kò fi ẹ̀dùn Nàìjíríà ṣe. Ó ṣe bẹ́ẹ̀ lọ́hùn ọba ní Nàìjíríà kò látọwọ́ rẹ̀. Ọmọ Amẹ́ríkà bàjí God bless Amẹ́ríkà náà máa ń wí.
Nàìjíríà táwa yìí àti ẹ̀ka yẹn àwa Yorùbá o bóyá torí pépè mi ni ló jẹ́ gbọ́ yékéyéké ẹlòmíì á ní Nàìjíríà yìí kò lè dá àsìkò àjẹ àjọ máa dàrú ni sáyé mọ̀ dàrú ni ìwọ wá ní kí ló dé sáyé mọ̀ dàrú ni ìwọ wá ní kájọ níbẹ̀ lọ́hùn ni ó bá wa tún Nàìjíríà wa ṣe kájọ níbẹ̀ lọ́hùn ni ó bá wa tún Nàìjíríà wa ṣe mo ṣe ní Nàìjíríà ìlú mi ìdẹ̀rẹ̀ ti já pátá èmi lẹ́ lónìí ìwà tó nira ẹni tó bá sọ pé ó ní gòkè ní ayọ̀ rẹ̀ òun la ó fi ṣe sádàkà kí ẹrin lè yá Nàìjíríà ìlú mi ìdẹ̀rẹ̀ ti já pátá èmi lẹ́ lónìí ìwà tó nira ẹni tó bá sọ pé ó ní gòkè ní ayọ̀ rẹ̀ òun la ó fi ṣe sádàkà kí ẹrin lè yá. Àpò ọ̀la mi lẹ́kọ̀ọ́ kó tún ti gbẹ́gbẹ́ lójú ni. Káwọ̀. Àkàn mélòó kan títí kí n bá ti pẹ́ lọ́wọ́ olóore. Gbogbo rẹ̀ yẹn aládùúró tì mí tí yóò ní ìbàjẹ́ láíláíláíláí. Gbogbo rẹ̀ yẹn aládùúró tì mí àmọ́ o tí yóò ní ìbàjẹ́ láíláí. Ere Lomo mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Àbísẹ́ mo ní mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ẹ jẹ́ ká jọ fàkókò yìí ká jọ sáré bíbẹ náà ní kéde ń já. Wíwé ọba tó ń bá bíbá sọ bíbí rẹ̀ ìwọ ni mo ní Ọlọ́run. Ọ̀fọ̀rọ̀ ayé mi rárẹ̀ wí bẹ́ẹ̀ ìwọ ni mo ní Ọlọ́run. Ọ̀fọ̀rọ̀ ayé mi rárẹ̀ wí tìyẹ o ìwọ ni mo ní Ọlọ́run. Ọlọ́run ọba ńlá má bọ̀rọ̀ ayé mi rárẹ̀. Ọba ọba bíbá sọ bíbí rẹ̀ Ìwọ ni mo ní Ọlọ́run. ìwọ nìkan ni mo ní Ọ̀rọ̀ ayé mi rárẹ̀. Ọlọ́run Ìwọ ni mo ní Ọlọ́run. ọ̀fọ̀rọ̀ ayé mi rárẹ̀. gbogbo rẹ̀ yín olólùfẹ́ mi Ìwọ ni mo pátápátá. ní Ọlọ́run. Ọ̀fọ̀rọ̀ ayé mi rárẹ̀. gbogbo rẹ̀ yín olólùfẹ́ mi pátápátá. Mo fẹ́ fi bẹ lọ́hùn sínú ayé yín gbogbo yín pátápátá. Ibi tẹ́ ẹ bá wà ẹ kàn máa ṣàmì àṣẹ ni. Mo ní ọba tó ń bá bíbá sọ bíbí rẹ̀ ìwọ ni mo Mo ní Ọlọ́run. Ọ̀rọ̀ ayé mi rárẹ̀. gbogbo yín pátá. Ìwọ ni mo ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ mi Ọ̀rọ̀ lọ́pọ̀rọ̀ ayé mi rárẹ̀. ayé wọn. Ìwọ ni mo ní Ọlọ́run. Ìwọ nìkan ni mo ní Ọ̀rọ̀ ayé mi rárẹ̀. ẹ̀yin lólùfẹ́ mi. Ìwọ ni mo ní Ọlọ́run. Ọlọ́run ìwọ ni mo ní. Ọ̀rọ̀ ayé mi rárẹ̀. Ọlọ́run dákun Ìwọ ni mo ní Ọlọ́run. Ọ̀rọ̀ ayé mi rárẹ̀. àní iṣẹ́ mo ní tọ́pẹ́ ní ìfẹ́. Òjíṣẹ́ ńlá mi wọ́n mọ̀ ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé àlèmọ́rí o máa má ní àhàbà o ọmọnìyàn láyé abáfẹ́ pẹ̀lú olólùfẹ́. Ere Lomo kí ni mo gbé fún yín náà tẹ̀bí ṣiṣẹ́ Ọlọ́run lára mi. But mo rí pọ́lọ́hún lẹ̀ ń fẹ́ ọba tó dá mi tó rán mi níṣẹ́ òun lẹ̀ ń fẹ́. Ha! Ọlọ́run má jẹ́ kí tí yóò bàjẹ́ láéláéláéláéláéláé. Gbogbo tẹ bá dáwọ́ yín lé, a máa yọrí sí rere ni. Ìtẹ́ bá fọkàn yín rò ó, a máa yọrí sí rere. Gbogbo tẹ bá ti dáwọ́ yín lé, a máa yọrí sí rere. Gbogbo tẹ bá fọkàn yín rò ó, a máa yọrí sí rere. Iṣẹ́ mi tó bẹ níta tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ tẹ́ fi fẹ́ràn mi lórí rẹ̀ o. Àgbọ̀ o, mo ní pé ojúmọ́ ti mọ́ orí mi lànà ire. Ojúmọ́ tó mọ́ wa lòdì o, orí wa lànà ire. Àkàn o, ìṣẹ̀dá mi dákun wá gbére kò mí o. Mo ní pé jíjí tí mo ní ajé wá fi lẹ́nu ṣe mú pé ajé mo pè o, ajé ògúngún ló sọ ajé. Ajé mo ní o bá mi rẹ́, dákun má ṣe bá mi jà o. Mo fẹ́ ní ọ nínú ilé mi, mo mọ̀ fẹ́ ní ẹ lọ́nà mi.
ń rájé lò òun ló ń rájé jẹun ni mo fi kọ́ lórí wípé ojúmọ́ ti mọ́ o orí mi lànà ire. Àná ojúmọ́ ti mọ́ ojúmọ́ ti mọ́ o ojúmọ́ ti mọ́ o orí mi lànà ire. Mo ní pé olówó láyé mọ̀ èmi dọwọ́ rẹ o. Ọlọ́run fún mi lówó tí máa fi ṣayé mi o. Olówó láyé mọ̀ èmi dọwọ́ rẹ o. Fún mi lówó tí máa fi ṣayé mi o. Ìta ọmọ ẹlẹ́ran máa jẹ́ kókó láyé mi. Mọ̀mọ́ dára tó ń ṣiṣẹ́ dábì ọ̀lẹ́ o. Olówó láyé mọ̀ èmi dọwọ́ rẹ o. Fún mi lówó tí máa fi ṣayé mi o. Olówó láyé mọ̀ tèmi dọwọ́ rẹ o. Fún mi lówó tí máa fi ṣayé mi o.